gbogbo àsìkò tó yẹ kán fi gbọ́ tara wọn ìkànnà fi ṣe olúwa bá wa nà wọ́n lẹ́gba kọ́ máa jẹ́ ìrora kí wọ́n má ráyè fún tiwa tó bá gbàbẹ̀ lọ ohun ojú wa lójú rí. onígbọ́dọ̀ èmi dápá mi ti dàgbà ìṣọmọdé òun ló lòdì ìlàgbọ́ ilé orin. èmi ò lè ra Alábí Ajibola kí n má tẹríba ò lè róṣù pàṣà ìdí kí n má tẹríba. ò lè ra Alábí Ajibola kí n má tẹríba ò lè róṣù pàṣà ìdí kí n má tẹríba. ó mọ ní ọ̀gá mi Òṣùpá mi Sáìdì. wàláì tọ́láì ẹ̀gbọ́n mi l'Alabi mi Pasuma. ọ̀gá mi làwọn méjèèjì torí wọ́n jọ wà náà ni o àti pé Fuji music tún ti wá di àtúnbí iyọ̀ ti dàtúngùn ọbẹ̀ ti dàtún ṣe o ọmọlé aláyọ̀ ẹ jẹ́ ká máa yọ̀ ní tiwa ọ̀rọ̀ di camp kò má sí ohun tó jọ ẹ ẹ̀yin alárùkà ẹ̀ jágbe ẹ̀ ṣètọ́nu yín ẹ jẹ́ kó lọ bẹ́ẹ̀. ọmọ ni mo ṣe kọ́ ní ìgbà èwe lèwe dùn mọ́ ìgbà tá à ń bẹ́ léwe ayé eré orí pákó níjọra ayé litude ní Ṣómólú ayé Canary ìgbà èwe nìyẹn ayé Portland hotel lórílẹ̀ ìgbà èwe lèwe dùn mọ́ ẹ jẹ́ ká fi tàgbà tó. ẹ jẹ́ ká fi bẹ̀ bára wa lò ká ṣọ̀kan ká fi inú kan ká fi kóra pọ̀ kájọ. ká sì ràn lọ́wọ́ fẹ́ni tá a bá mọ̀ kó gíga tá a bá ṣẹra wa ká mọ̀ understanding ká fi ṣe o. àwọn àgbà wọn ìjọ̀gbọ̀n nìkan ni. pápá torí pé àná ti lọ. Real entertainment torí pé àná tí lóyún ní lókúta ń lò lọ́wọ́ láti ṣètò ọlá tiwa gbogbo ẹ̀kọ́ tí mo rí kọ́ látànà lòdì wúlò fèmí ní ọjọ́ èní àṣepamọ́ ló máa dì èyí tá a bá ní nílẹ̀ bó jẹ́rìí àṣepamọ́ àrọ̀lá tiwa ṣáà ní àwọn ọmọ wa ara ọ̀la ṣáà lè rè takojọ́ o àti ìwà tí ṣe táwọn ayé fi ọ̀nà wa ìyẹn látúbọ̀ tọ̀ ọmọ ènìyàn nìyẹn. Ajibola Pasuma bàbá Baraka Mr. Bipro bàtọ̀ ìyọba tún gbà ó. ìbá sí àmàmà Ajibola orí ẹ̀gbọ́n tí wàá ní nínú àdúgbò táwa bàbá Tọ́pẹ́ senior. At the same time ọ̀gá tí wàá ní oyè mẹ́rin nídìí iṣẹ́ tá à ń ṣe bàbá owó Tọ́pẹ́. Ajibola at 57 Tọ́pẹ́ look like 35. ẹ̀rọ oyè mẹ́rin Tọ́pẹ́ mo fọlá Ajibola Pasuma tọrọ bàbá Tọ́pẹ́ senior. kílẹ̀ ayẹyẹ mi náà ti kà Tọ́pẹ́ kọ́ bá mi jà kọ́ má lè win mi bàbá Tọ́pẹ́. ẹ̀rọ yá mẹ́rin sí kọ́ ní bàbá olówó. MTN bàbá tọ́lá ní káwọ́ ìbàjọ́ mi lójú àlẹ́ bàbá lọ́ládé. ó sàmọ̀ pé mi wò. Sàmì wò. Dàgbé mi lórúkọ tó pè mí bàjẹ́ o. Pè mí wò. Sàmì wò. Dàgbé mi lórúkọ tó pè mí bàjẹ́ o.
Làbáìkà. Ìmọ́lẹ̀. Gbàgbé mi lórúkọ tó ń pè mí máa jẹ́ ẹ̀ka o. Pè mí wò, sàmí wò. Gbàgbé mi lórúkọ tó ń pè mí máa jẹ́ o. Ajibola Pasuma bàbá Bátìlá. Happy birthday to you. Real entertainment services and logistics. Àwọn lọ́dẹ́lẹ̀ yìí sílẹ̀ o. Ọmọ kan láwọn lé mi wá sí wọ́ọ̀gá. Wọ́n á kọ́ta etí bàbá Yétúndé bàbá rí ara rẹ̀ ò ṣeun. Aláṣẹ Real entertainment mọ̀ọ́mọ́ríà. Ibà sí àmàmà kọ́lọ́hún jẹ́ kẹsàn ọ̀pọ̀dún nílé ayé. Ó ti yẹ yín. Ọlọ́run má jẹ́ kó yẹ sílẹ̀ fún yín o. Ibà bá àkàtú Ajibola. Today is a special day. Today is a special day. Pastor Wonder. Many happy returns. Ọlọ́run má fẹ́ lè ṣe àṣemọ́. Today is a special day. Today is a special day. Many happy returns. Ọlọ́run má fẹ́ lè ṣe àṣemọ́. Olùgbà ẹ máa lọ lé iṣẹ́ bẹ́ẹ̀ lọ́la bàbá ẹ mọ̀ pa ọmọ onífújì ìtọ́pẹ́ mọ́ ṣe máa ń dárun mọ́jú ohun tó ti mọ́ wọn lára bàbá mọ́ láti kékeré látòrí kan máa gbàgbó eléré láti ibì kan síbí kan káwọn kan tó wá máa kọrin. Bọ́bá tó wá dé olórin tán wọ́n tún ní sùn ìyá mẹ́lọ bàbá. Ajibola gúnugún ikú léwe dandan àdàgbà wa darúgbó dandan. Ọjọ́ bí ọjọ́ mi o, ọjọ́ mi. Orin dàbí oúnjẹ ní bàbá. Èèyàn tẹ́bi ń pa ẹni kó máa jẹun. Orin dàbí oúnjẹ ní bàbá lọ́ládé. Èèyàn tí ó jẹun látàánà wọ́n wá mọ oúnjẹ sínú abọ́ fún ẹ̀tún ní kó máa jẹun. Mo dúpẹ́ tèmi ò yá mẹ́ràn ọ̀tá ọpẹ́ mi ò tọ́ra mi jẹ́ náà ti kà lórí fújì o. Mo nílé tí mò ń sùn tó dúró bí ilé. Mo láyà náà tí kà tó dúró bí aya. Lọ́ládé mo ní ilé àkọ́gbé.
mo lélẹ̀ tí mo fi rẹ́ǹtì ó bàbá pọ́n ṣé wọn ní béèrè lọ́wọ́ mi ni kí ló ń fowó ṣe bàbá lọ́ládé. ṣùgbọ́n tá a bá bóyá mẹ́lọ̀ tọ́pẹ́ òun náà pé ní àṣírí o. Akáṣọ lórí irọ́ pẹ̀lú gbogbo eléré tó ti ṣeré ń bí. Pàfọ́mì nùrù mi pàṣẹ sáàbùsì o. Ìsámìrì ńlá mi mú fún sáàbàkà o. Musa talent jàmù àná bí mi gbogbo ìmọ̀ kí tọ́pẹ́. Bàbá tọ́lá ní ìkáwọ́ àgbẹ̀kẹ́. Ìbàdàn pẹ̀sì ni ọmọ mi àkànni. Bọ́lá ti pa ẹ̀kọ́ sàbùsì. Bàbá olówó inú wa. Alimuji tá a fà o. Àfàṣà ìpọ́sà àwùsì ìjókòó mi. Olówó òònù abẹ́ àwọn. Ẹ̀tọ́ ti pa ìpọ́sà àwùsì yìí ọmọ Bọ́lájí. Onífújì ni bàbá ọgbọ́n. Ṣùgbọ́n kò ń ṣe bí onífújì tó bá rí wa. Àná o. Pàfọ́mì inú rò ló jẹ́ ọmọ Bọ́lájí. Ṣùgbọ́n àtìgbà tí mo ti mọ̀ ló ti máa mú owó fún mi bàbá owó. Àtẹ̀wó ìyẹn wọ́pọ̀ nínú olórin ìsẹ́yìn o. Alimuji tààfà o àfà àyẹ̀sẹ̀ o. Afátẹ̀sẹ̀ mi máa fi ọ̀gá tiwa ní. Afáàtà ikọ̀ rẹ̀ sí àwọ̀ ó bàbá náà rẹ̀ bò táyé lólu. Gbogbo àjọ wa náà ni o. Afa kọ́rẹ́nsì ni ajá. Ọmọ nílẹ̀ mọ́lẹ̀ kọ́rẹ́nsì o. Usairu lórúkọ nìkan. Ogun ràkún mi lọ. Ó tún gbójẹ dání. Ó ṣẹlẹ̀ láyé ọjọ́. Ṣùgbọ́n bó ṣe wá débi kan. Ọ̀rọ̀ ikú ló rántí. Ló jẹ́ kó ṣe méjì sọ́bọ̀ lọ́hùn nígbà yẹn. Ó ní gbogbo àlàmákú àṣà tí mọ̀. Ó ní ṣùgbọ́n mo wo iye èèyàn tó ti kú. Tipẹ́tipẹ́ tó ti kú ó tán jẹ́ra o. Ó ní ṣó pọ́sibù fọlọ́hún tààlà. Ó ní ṣó jẹ́jẹ́ fọlọ́hún ọ̀gá ògo. Gbogbo egun tó jẹ́ra kó lóun máa tún wọ́n tó. Bóun wá sọ wọ́n dẹ́dà kóun tó máa ṣèdájọ́. Àfáàní Mustapha lọ́lọ́run bá rán màláíkà kan sí. Ó ní kó lọ gbẹ̀mí ẹ̀ fóun fọ́gọ́rùn-ún ọdún. Oúnjẹ tó gbé dání ìyẹn sì yọrùkú lálá. Ràkúnmí ẹ̀ tí wá jẹ ràkó tó jí. Nígbà tó jí tán lọ́lọ́run bá na question sí. Ó ló tó gbà wo tó ti sùn sí. Bí Usaru bá fọ́lọ́ lésì pé láti òwúrọ̀ yìí títí dọ́sán yìí ni mo ti sùn síbí. Ó bá bójú wo ràkúnmí ẹ̀ tó ń gbé kiri. Ó rí pé ràkúnmí ti kú. Ó rí pé ó ti jẹrà. Ṣálọ̀ lọ ń bá sọ fún. Àfà ìràwé ó ní bá kó wọn lọ́hùn máa mọ̀. Odidi 100 ọdún sá ló ti sùn síbi o. Pẹ̀lú ìyàlẹ́nu lọ́mọ lọ́hùn tún pàṣẹ. Pé kí ràkúnmí ẹ̀ tún padà dòdìdì. Usaru bá wa tẹríba fọlọ́hùn ìlàyé. Ọlọ́run lémi sáàtì ọba àlékún ọlá. Bí ṣe máa gbé yín dìde tí máa fi ṣèdájọ́ nìyẹn. Ló jẹ́ ìrántí àfa sẹ́mi wúwo èèyàn rere ṣàlàfà mi. Sẹ́mi wúwo lásìmọ̀ yìí sí akọ. Àbúrò lílá fi mi abẹ́ yóò ṣeun. Àbúrò sẹ́mi wá ìtì o. Àwọn àfa Ajibola Pasuma ọ̀gá tiwa. Àfa àwa ń jọlá àlùbáríkà lára yín.
Anjola Lukurani lára yìí o abájọ tí Bọ́lájí máa ń rówó ná aṣòfin tá a fà á ṣe jogun omi tó kọ́ fújì yóò ṣeun akọ́lá fọmọ olórin ọmọ Bọ́lájí mo yọ̀ǹda ẹsẹ̀. mo lè ṣe báyìí dọ̀la o torí Ajibola Pasuma bàbá baraka gbogbo nǹkan kan lówó ṣá mo lè ṣe báyìí dọ̀la tó bá jẹ́ torí Pasuma ní kò pọ̀ jù àmọ́ òun ní ṣe eye service láíláí tí n bá róhun tó ń bí mi nínú lọ́pẹ́ náà ti kà mo máa sọ. tí n bá rí ohun tí n fẹ́ oyè àmẹ́lọ̀ mo máa sọ. ẹ̀rọ oyè àmẹ́lọ̀ máa gbogbo dọ́gbọ́. ọ̀gá mi Alabi Ademi ibà sí pro pàtó máa bá wá sílá. àwọn ọmọ ayé àlọ́run happy birthday to you eégún. ẹrù ìtọ́kẹ́ náà ti kà bàbá ọgbọ́n. Ajibola ẹ̀ta ọlọ́run ló máa gbà. ló máa gbà.